ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ ògbàdì dé ọ̀sìnkò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Gbogbo àwọn ọmọ DRY Democratic Republic of Yorùbá, a kú ojúmọ́ ire, a kú ojúmọ́ ayọ̀, a kú ojúmọ́ ìdùnnú, a kú ojúmọ́ àlùbáríkà. Oṣù tuntun tí a mú yìí, oṣù ayọ̀ wa ni o. Oṣù ìṣerere ìwọ tó ń wò mí ni. Oṣù àlùyọ wa ni gbogbo àwọn ọmọ DRY pátá. Gbogbo àwọn ọmọ òmìnira nílé lóko lẹ́yìn odi. Oṣù yìí àní oṣù tiwa ni. Nínú oṣù yìí kárí bá ti ṣe, kárí ọ̀nà gbégbà àti jẹ àti mu àti ná ẹnì kọ̀ọ̀kan wa nínú oṣù yìí kò mà ní nira. Pàápàá jùlọ àwa tí a wà ní ilẹ̀ olómìnira Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí tí nǹkan ò rọrùn, tí nǹkan ò rọgbọ, mo gbàdúrà fún wa lórúkọ Jésù, kò ní nira mọ́ wa, kò ní le koko mọ́ wa, àti jẹ àti mu wa kò ní nira. Ọlọ́run ọba olùpèsè yóò pèsè fún wa ní orúkọ Jésù, nítorí pé a dúró ti òtítọ́, nítorí pé a dúró ti òtítọ́, nítorí pé àwọn ò bá wa sí nídìí irọ́, a bá wọn sí nídìí irọ́, a dúró ti òtítọ́. A mọ̀ pé ilẹ̀ wọn olómìnira Yorùbá ti dúró. Àwọn tí wọ́n jẹ́ àwọn ìdíwọ́ àti ìdènà, àwọn ni wọ́n fa ìdíwọ́ ìdènà, àwọn tó fẹ́ra wọn pé gbòǹgbò, tí wọ́n fi dá gbòǹgbò tọ́lọ́run bá wọn wú wa, ó máa bá wọn wú wọn tìdítìdí ní àpẹ́ yìí. Àwọn ni wọ́n fi fa ìdíwọ́ àti ìdènà tí wọ́n jẹ́ kí ojú gbogbo àwọn ọmọ DRY tí a wà ní ilẹ̀ olómìnira Yorùbá pé kí ojú wa kó máa rí gbogbo rádaràda èyí tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó yẹ káwọn ọmọ DRY máa jẹ. Àwọn tí wọ́n fẹ́ra wọn pé ìdíwọ́ àti ìdènà yẹn, Ọlọ́run máa bá wa wú wọn tìdítìdí ní agbára Ọlọ́run Elédùmarè. Nínú oṣù tí a wọ̀ yìí, a ní fi ọwọ́ wa gbé ọmọ wa sí o. Lórúkọ Jésù nínú oṣù yìí, a mà ní wá ẹnì kankan wa tì. Nínú oṣù yìí, mọ́tò téèyàn wọ̀ tí ò mà ní padà sílé, a mà ní bá wọn wọ̀. Nínú oṣù yìí, ìrìnàjò téèyàn ń lọ tí ò ní padà sílé, a mà ní bá wọn rìn. Ní gbogbo àwọn ọmọ DRY pátá lórúkọ Jésù, ààbò Ọlọ́run dájú lórí wa. Àwọn tó wà wá tá wà nílé àtàwọn tó wà lókè òkun, ààbò Ọlọ́run dájú lórí wa. Ààbò Ọlọ́run wá wa rí, ojú rere àti àánú Ọlọ́run ó bá yé wa rìnrìn àjò. Nínú oṣù yìí kárí bá ti ṣe o, kárí ọ̀nà gbégbà. Nínú oṣù yìí bó bá ti ẹ̀ ń le tó ń le mọ́ àwọn kan, lórúkọ Jésù kò ní le mọ́ wa. Tó bá le mọ́ àwọn ọlọ̀tẹ̀, lórúkọ Jésù kò ní le mọ́ wa. Lórúkọ Jésù kò ní le mọ́ wa. Bí ó ti lè wù kí gbogbo ayé máa pariwo tó, bó ti lè wù kí gbogbo èèyàn máa pe kò rọrùn, kò rọrùn, kò rọgbọ. Ní gbogbo àwáṣẹ́ tí a dúró ti òmìnira, tí a dúró ti tá jẹ́ ọmọ DRY, tí a mọ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè yìí, tí a mọ bí ìrìn àjò yìí ṣe ń lọ, tá a dúró tì ní òtítọ́ àti ní òdodo, tí a ò ṣe ibi, tá a ò ṣe ìbàjẹ́, tá a dúró ti òtítọ́. Lórúkọ Jésù àánú wá wa rí, ojú rere àti àánú Ọlọ́run ó bá yé ẹnì kọ̀ọ̀kan wa rìnrìn àjò. Ká lọ rá àánú gbà. Nínú oṣù yìí, àwa tá a bẹ̀rẹ̀ oṣù yìí náà la máa bá wọn làjà o ní agbára Ọlọ́run Elédùmarè. A ti la ògbólógbòó oṣù mẹ́fà kọjá sí ẹ̀yìn, nínú wàhálà, nínú ìdààmú, nínú ẹ̀gún àti òṣùṣù ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Ní agbára Ọlọ́run ẹnì kọ̀ọ̀kan wa á bẹ̀rẹ̀ sí máa ṣẹ̀ṣọ́. Wọ́n máa fi ohun rere wá wa rí, wọ́n máa fi àánú wá wa rí, wọ́n máa fi ojú ohun gbogbo tó jẹ́ ní rere báyìí ló máa bẹ̀rẹ̀ sí wá wa rí nínú oṣù yìí. Àwa gbàdúrà fún ìyàwó Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá pé kí Ọlọ́run kó dì wọ́n mú, ààbò Ọlọ́run kó dájú lé wọn lórí. Gbogbo lílọ bíbọ̀ wọn fún ọmọ òmìnira pátá, fún gbogbo àwọn ọmọ DRY pátá kó máa já sí ayọ̀. Gbogbo ibi tó bá ń dé kó máa rí àánú gbà ni. Gbogbo ibi tó bá ti ń kànlẹ̀kùn báyìí kó máa ṣí ni. Torí a mọ̀ wípé níwájú nǹkan lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n á mọ bí ó ṣe rí lọ́kàn wọn, a mọ bí ọ̀rọ̀ òmìnira Yorùbá bó ṣe jẹ wọ́n lókun gún, gbogbo bí ìlú ṣe rí, bí kò bá wọn lára mu, bó ṣe rí ní ẹ̀mí wọn wípé ìlú ò fararọ, wípé àwọn èèyàn wọ́n ń jìyà. Ẹ wo ènìyàn tó ronú títí tí ó dẹ̀ gun orí bíríìjì lọ, ó dẹ̀ lọ rébọ́ láti orí bíríìjì
nígbà tó ti rò tí gbogbo ẹ̀ ti sú tí gbogbo ẹ̀ tí ò mọ ibi tó fẹ́ gbégbà mọ́. Ṣùgbọ́n fún àwa tí a mọ̀ òtítọ́, tí a mọ̀ pé ilẹ̀ wa ti dúró, wípé ká kàn bẹ̀rẹ̀ ìjọba wa lókù lórúkọ Jésù. Ikú òjijì ò ní pa wá o. Ikú ò ní wọlé tọ̀ wá lágbára Ọlọ́run, kò ní wọlé tọ̀ wá, kò ní wọlé tọ̀ àwọn ọmọ wa, kò ní wọlé tọ̀ ọkọ wa, kò ní wọlé tọ̀ gbogbo ohun tí a ní pátá. Wọn wá ní fi òkú ẹnì kọ̀ọ̀kan báyìí, wọn ò ní fi ránṣẹ́ sílé. Àwọn tó wà ní ìrìn àjò náà wọn ò ní gbé sájò, wọn ò ní rá sájò. Àní gbogbo àwọn tó dúró ti òmìnira pátá tí wọ́n wà ní ìrìn àjò, gbogbo àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni o, gbogbo àwọn tí ò gbójú jáde ni o, gbogbo àwọn tí wọ́n náwó, gbogbo àwọn tí wọ́n nára, gbogbo àwọn tó dúró nídìí pé kó ṣeé ṣe pátá lórúkọ Jésù. A ò ní wá wọn tì, a ò ní wá wọn tì. Ọlọ́run kó di ẹnì kọ̀ọ̀kan wa mú, Ọlọ́run kó di ìyá wa Modúpẹ́ Ọlá Onítìrí mú. Ọlọ́run ọba aláṣeyọrí wá mú wọn ṣe àṣeyọrí ìrìn àjò yìí. Ó ti mú wọn ṣe àṣeyọrí, kó wá mú wọn ṣe àṣeyege, kí wọ́n gba ọ̀pá ìṣẹ́gun, kí wọ́n ṣẹ́gun ọ̀tá, kí wọ́n rẹ́yìn odi, kí wọ́n ṣẹ́gun ọ̀tá ní ìrìn àjò, ọ̀tá ní inú ilé, kí wọ́n ṣẹ́gun gbogbo wọn pátápátá. Àwọn ọmọ òmìnira, gbogbo àwọn ọmọ DRY, a fẹ́ yayọ̀ ìṣẹ́gun, a fẹ́ dúpẹ́ ní ọdún yìí, kí ọdún yìí kó tó parí, kí ọdún yìí tó parí. A fẹ́ dúpẹ́, a fẹ́ yayọ̀ ìṣẹ́gun, kí Ọlọ́run kó mú wa dúpẹ́, kó mú wa yayọ̀ ìṣẹ́gun lórí gbogbo àwọn ọ̀tá wa pátápátá. Gbogbo ẹ̀yin tí a bá wo ètò yìí, ẹ bá wa share, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ jẹ́ ká gbàdúrà fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pátá, gbogbo àwọn tó ń ràn ìrìn àjò yìí lọ́wọ́. K'Ọlọ́run kó ran ayé wọn lọ́wọ́, k'Ọlọ́run kó di ayé wọn mú, kí wọ́n má ṣe ṣubú, kí wọ́n má ṣe parun, ká má ṣe wá wọn tì, ká má ṣe dúró ìṣẹ́jú kọ̀ọ̀kan fún ẹnì kọ̀ọ̀kan. Nígbà tí a bá ń dúpẹ́ nínú òmìnira, nígbà tí a bá ń yayọ̀ pé ayọ̀ ìṣẹ́gun, tí a bá ń yayọ̀ tí Ọlọ́run ti ṣe fún wa, ayọ̀ dáradára, gbogbo tá bá ń yayọ̀ tí gbogbo wa rántí gbogbo tó ojú ti rí, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, gbogbo ìjì tó ti jà, gbogbo afẹ́fẹ́ tó ti fẹ́, tá bá wá bẹ̀rẹ̀ sí sọ, tá bẹ̀rẹ̀ sí rántí ẹ̀, ká má ṣe rántí ẹnikẹ́ni sí ibi, ká má ṣe rán ẹnikẹ́ni wá sí ìbànújẹ́, ká má ṣe dúró ìṣẹ́jú kan fún ẹnì kọ̀ọ̀kan wa pátá. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣí ètò yìí, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń comment, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ like ètò yìí pátá, ká má ṣe wá ẹnì kọ̀ọ̀kan wa tì, ká má ṣe wá ẹnì kọ̀ọ̀kan wa tì. Á rọrùn fún wa nínú oṣù yìí o, á rọrùn fún wa nínú oṣù yìí o, á rọrùn fún wa nínú oṣù yìí lágbára Ọlọ́run Elédùmarè. Kò ní lé mọ́ wa, kò ní lé koko mọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká rọ́jú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dúró, ẹ má jẹ́ ká yẹsẹ̀, ẹ má jẹ́ kó sún, ẹ má jẹ́ kó rẹwà. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń fi àdúrà ran òmìnira lọ́wọ́, tẹ́ ẹ̀ ń fi àdúrà ran DRY lọ́wọ́, ẹ máa túbọ̀ fi àdúrà ràn lọ́wọ́, ẹ máa túbọ̀ fi àdúrà kẹ́ máa fi ràn lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ ọ̀rọ̀ òmìnira yìí, tẹ́ ẹ̀ ń sọ, gbogbo àwọn tí ò mọ̀ nípa ẹ̀, tí ò gbọ́ nǹkan kan tẹ́lẹ̀, tá à dákẹ́, tá à ń ṣe ń sọ, tá à ṣe ń polongo ẹ̀ pé ǹjẹ́ ẹ mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá ti dúró, ǹjẹ́ ẹ mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá ti dúró. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí máa ran ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí máa ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká dúró láì yẹsẹ̀, láìpẹ́ láì jìnnà, a ó yayọ̀ ìṣẹ́gun. Láìpẹ́ láì jìnnà, a ó yayọ̀ ìṣẹ́gun. Láìpẹ́ láì jìnnà sẹ́ẹ̀, a ó yayọ̀ ìṣẹ́gun. Ọlọ́run níwòyí ọ̀la tó sọ ọ̀wọ́n di ọ̀pọ̀ ní Samaria, ó ń bọ̀ wá ṣe tiwa náà nílẹ̀ wa olómìnira Yorùbá, Democratic Republic of Yorùbá yìí. Tá a máa sọ wípé ebi lóṣù tó lọ, àmọye tá a ra gbá, àmọye tá a rà wo, pé lóṣù yìí ẹ wá wo oore t'Ọlọ́run ti ṣe fún wa. Ṣebí nígbà báyìí a mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ṣùgbọ́n wá wò ó, kété tí ìjọba Yorùbá bẹ̀rẹ̀ ìjọba rẹ̀, táwọn adelé máa bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́, ẹ wo nǹkan ó ti sáré yí padà, ẹ wo bí nǹkan ṣe rí, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí. Ó bá jẹ́ pé a ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ ni, báwo ni ò bá ṣe rí, báwo ni nǹkan tá a máa bẹ̀rẹ̀ sí ń sọ nìyẹn. Láìpẹ́ láì jìnnà ní agbára Ọlọ́run Elédùmarè, orílẹ̀-èdè Yorùbá ti dúró, kò sí nǹkan kan tó lè yí padà, kò sí nǹkan kan tó lè yẹ lọ́wọ́ wò, kò dẹ̀ sí nǹkan kan tó lè yí padà, kò sí ẹnikẹ́ni tó lè máa ní kó má dúró. Ó ti dúró, àti ti bẹ̀rẹ̀ ìjọba wa ní agbára Ọlọ́run Elédùmarè. Ó rí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment. A ní rú mọ́ jù báyìí lọ, torí à ń sọ sáfíìsì ní kó tún tó di pé ó tún gbé wa lọ.